tó mo kí yín o, ẹ kú kalẹ̀, ẹ kú etí gbọ́, ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi, a kú gbà yìí o, èmi náà ni o, èmi tí yín ní tòótọ́, Àìtàlẹ̀, abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Ẹ káàbọ̀ sí abala èyí tí mo pè ní ó ṣe mí rí. Wọ́n ní ẹni tí kò bá lóyún rí kò lè mọ̀ nípa oyún níní, hámbèlìtàsé, ìrora àbímọ. Wọ́n ní ẹni tí ebi ò pa rí kò lè mọ bí tí rí lára tí a bá rí bùjẹ̀bọ̀mọ́. Wọ́n ní ẹni tí kò bá wà ní hòhò rí kò lè mọyì aṣọ. Wọ́n ní ẹni tí ò bẹ ògé lọ́wọ́ rí kò lè mọ irú ìrora tí òru abẹ́ ṣe fúnni. Abala yìí, abala don't judge me ni. Màá sọ ní Gẹ̀ẹ́sì. Walk in my shoes and see how it feels. Taste your tears to know the taste of my tears. Feel the kind of pain that I've been through and see if you were in my shoes, would you have fared woefully or better? Abala ó ṣe mí rí kún fún ìrírí, ọgbọ́n àti òye. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Gẹ́gẹ́ bí adúláwọ̀ ní diaspora, gbogbo àwa arìnrìn àjò tí a wà lájò. Abala yìí ó kún fún ìdánilẹ́kọ̀ọ́ lórí onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ ìrírí láwùjọ wa tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin náà lè sọ, ẹ lè dáhùn, ẹ lè ní ó ṣe mí rí. Mo fẹ́ bi yín ni o, ǹjẹ́ ó ṣe yín rí? A kú ètò.